إنا نحمدك ونستعينك ونستهديك ونؤمن بك ونتوكل عليك ونثني عليك الخير sọ́ọ̀sì olóògbé yorùbá fún ní ìwé àti nílùú náà àtàwọn ọmọ lẹ́yìn gbèsè pẹ̀lú àwọn ẹlẹ́sìn àbáláyé ìrọ́dùnà báyìí. láti máa rè é sọ́balẹ̀ bí ọ̀wà láàjò pàtàkàtà pàtà lẹ́lẹ́yìn o ẹni tó bá sasí lára kọ́bàdì ṣèdínà ṣùgbọ́n kó tún bẹ̀ ṣe ìwé tó ní kò sílẹ̀ nílé ayé tó wọlé ẹni mọ́yà kankankan tó tún bí ẹkún lọ sí káàkà nígbà kẹsẹ̀ tí wọ́n bìnà bẹ́ẹ̀ sí bọ́sọ̀ ò nígbà bá sì rí bí àtọ́bọ̀kùnrin jẹ gẹ̀gẹ̀ bẹ́ẹ̀ jẹ gẹ̀ẹ́dù bẹ́ẹ̀ bí kí ènìyàn àti ọlọ́run ọba lè yí o ọgbọ́nà ìwọlọ́wọ́ òun bẹ́ẹ̀ nínú káàkiri níbi èèyàn tàbí káàkiri ìtọ́jú èèyàn káà ìsìnlẹ́rù pẹ̀lú ìwà rere nínú nígbà mi ayé yí o iná wa jáde iná sóra. bisimilayi wa lọ́rẹ̀ rohini báyàwó làǹfààní ṣíṣe umra ìṣesílẹ̀ pẹ̀lú ìlànà iṣẹ́ àṣepé àti ìrọ̀rùn tí alhujjaj umra and hajj international services limited ṣe ibùgbé afinilọ́kànbalẹ̀ ọkọ̀ ọlọ́yẹ tí yóò máa gbé yín kiri ní ilẹ̀ mímọ́ àwọn atọ́nisọ́nà tí kì í tán ní jẹ àwọn ètò ìgbẹ́rìrí tí yóò mú ìrọ̀rùn tó ń dùnú báyìí ní gbogbo ìgbà tí ẹ bá rántí wípé ẹ bá alhujjaj lọ sí wa kò tọ́ síbẹ̀ o sọ díẹ̀díẹ̀ lè tó owó wa ẹ kàn sí olú iléeṣẹ́ wa ní alhujjaj international umra and hajj services limited 26 Ikane street off imam shuaib street ìjẹ̀sà tẹ̀dọ́ sórílẹ̀ lagos tàbí ẹ̀ka iléeṣẹ́ wa lufthansa promotions limited 7 makinde street testing ground bus stop alausa ikeja ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa ní 01585-2851 tàbí 0802-303-2363 tàbí 0802-336-4653 ẹ tún lè kàn sí wa ní 0803-307-0888 ẹ wá rántí wípé àwọn ọkọ̀ tí yóò máa gbé wa lọ sí ilẹ̀ mímọ́ náà ni egypt airline àti saudi airline àwọn náà ni yóò sì gbé wa dé medina bẹ́ẹ̀ kan sí àǹfààní wà fún yín láti san owó yín díẹ̀díẹ̀ láì kò sí ìnira kankan àti fún hajj náà alọ́gbà alọ́bọ̀ alọ́dẹ fi sórí ire ni o masala. àlèjáde ló mọ̀ náà ẹ jẹ́ ká tẹ̀lé wọn sóró ra wá jáde náà so. èyí bá ń wígbó lóyún ègò kan náà ń bẹ nípa ìrìn omi oní òòlù ń jẹ lójijì pé kò jẹjà tútù lọ. lọ́kọ̀ gbọ́dọ̀ tẹ̀lé yìí wọ́n wí ọlọ́mọ àwọn àgbẹ̀ ìnira sí èdè yìí ni wọ́n máa fẹ̀kẹ́rẹ́ yóò máa fẹ̀kẹ́rẹ́ gbálẹ̀ ìgbà tó bá wà yóò wà nẹnu sókè ẹyẹ yìí yóò wọ́n bọ̀ lórí àwọn ará ẹ̀ wọ́n máa tètè yìí rẹ̀ jẹ́ yóò máa tètè yìí rẹ̀ jẹ́ títí tí ó fi yó. asalaamu aleykum jamaa gbogbo ní fúnmi pẹ̀lú ẹlẹ́sìn kristi lọ́kùnrin ló ń bèrè lọ́mọdé lágbà ẹgbẹ́ sílẹ̀tù mílíkì wọ́n àfi àbẹ̀rù níbi wàdà ṣiṣẹ́ rere wọ́n sì tó fi títí di ọlọ́run hàn lára gbogbo ẹ̀dá alààyè abarapẹ́ pẹ̀lú àkúrẹ̀kẹ̀ sílẹ̀tù mílíkì. ìṣe ìkọ́de pàṣẹ wá lẹ́kọ̀ọ́ yìí bẹ́nìkan ń bá lọ sùn tó o tí ì kẹ́ni kejì ó jọ lọ náà ni bẹ́nìkan bá fẹ́ lọ ní ìgbẹ́ tígbẹ́ ò tí ì bẹ́ni kejì ó jọ lọ náà ni ó sì jọ bẹ̀rẹ̀ náà ni. wọ́n fi tutù ojú kìíní àtẹ̀jú kejì tó kún fẹ́fẹ́ àfẹ́ àbùdá ní ibrahim láfẹ́nlá sí rétí mílíkì ọ̀tún ìṣàrà tó ṣẹ̀ṣẹ̀ jáde ọdún Get your copy to the
فريق منهم يسمعون كلام الله ثم يحرفونه من بعد ما عقلوه وهم يعلمون وإذا لقوا الذين آمنوا قالوا آمنا وإذا خلا بعضهم إلى بعض قالوا أتحدثونهم بما فتح الله عليهم سبحان من ليست له بداية ولا له هاد ولا نهاية سبحان من ليست له بداية مما له وما أبات ونقل سبحان من ليست له بداية مما له وما أبات ونقل ولا له هاد ولا نهاية أي نقل رناني ونجي ولوكوين أي نقل رناني ونجي ولوكوين سبحان من ليست له بداية gbogbo awon eda ti olorun oba dapata o la nitan gbogbo awon eda ti olorun oba dapata o na la nipile awon malaika kalaka umullahu minu olorun oba da won lati nu male ipile awon malaika o na ni male aje pe lala awon malaika to ba lo soke o n bo wa nu male Subhana man laysat lahu bidaya aw al jannu kalakum lahu minna Olorun ba da won latara na ipile aw al jannu ona nina aje pe lala aw al jannu to ba gbo soke o nbo wa nu na Subhana man laysat lahu bidaya aw eyan nanu min tura ya pe ni ipile wa yẹpẹ la ń jẹ yẹpẹ la ń mu yẹpẹ la ń wọ ilé ta kọ yẹpẹ la fi kọ pẹ́ẹ́nù ta fi kẹlé nínú yẹpẹ ló ti jáde aṣọ ta wọ ń tẹ́ fi ṣe nínú yẹpẹ ni e oúnjẹ ta ń jẹ nínú yẹpẹ ni ti ń jáde subahana mọlẹ sọtlẹ òbídà yẹ lílọ bíbọ wa nínú yẹpẹ náà ni níjọ tá a bá tún wá kí ayé kó dìgbà wọ́n tún gbé wa lọ́nu yẹpẹ̀ náà ni allah akbar subahana mọlẹ ìsẹ́tìlẹ̀ òbídà yẹ níjọ tó lọ bá fẹ́ ṣẹ̀dá àwọn èèyàn ọlọ́run bá rà àwọn màláíkà wípé kún ó lọ bu yẹpẹ̀ wá tá bá ti wá débi tí wọ́n ti bu yẹpẹ̀ yẹpẹ̀ ó máa sunkún yóò máa bẹ̀ wọ́n alóhùn sí lọ́hùn ọba kí lóhùn ṣe fọ́lọ́hùn ọba tó lọ́hùn ọba fi ní ẹ wá bu yusa bihu lillahi ma fi samawati wal ardi òun ò lè ṣe kó o má jọ́sìn fọ́lọ́hùn ọba subahana man laysatlahu lahu bidaya ọlọ́run bá wọ́n ní wa àzàrà irú wa lọ bu yẹpẹ wá bá àzàrà irú bó ṣe débi tí ó ti bu yẹpẹ yẹpẹ ń bẹ àzàrà irú ò gbẹ́ bẹ̀rẹ̀ yẹpẹ ń sunkún àzàrà irú ò kánú rẹ báyìí ni àzàrà irú ṣe lawọ́ bu yẹpẹ náà ló bá lọ gbé bọ́lọ́hùn ọba yẹpẹ wá lọ fẹjọ́ àzàrà irú ó lọ fi sun ọlọ́run ọba ó ní wọ́n ọlọ́run ọba kí ló ń ṣe fún ọ sóhun òjọ́sìn fún ọ ni yẹpẹ wá ń sunkún ọlọ́run ní wọ́n lè má sunkún mọ́ ẹni tó wá bù ọ́ ń gan àzàrà ìlú ní tí mo fẹ́ fi ṣe.